kan yen da keyin o se o ma ba eje ewe o ma ba eje ewe yan mu o da keyin o se nigba ti eyan ba wa ni ewe nigba la le so pa wa lewe 20 something 21 22 23 30 e gbe den ba ti won 36 38 oloju nkan to ye ko mo gbe sokan won nitori apartheid aga te yen won 39 to ju won 40 lori ko se to ma niyawo gbogbo obirin ku so obirin to da ko de so bi ti oda ko so bi to ti o buru ko de se ti gbogbo obirin bakan na ni won ta ba de ti ti won ba ti niyawo e je ka mo ba ti ma an du yawo wa se ri lulu ko bi be da ke mo lu iyawo e a le so ro nitori pe nitori ija laarin oko ataya ko se kan ti o da oluwa yo gbadura gbogbo wa nitori na mo so ma pe alaka bala lati wakati o le pe lati so alai alati aba lati wakati o je nkan ti agbodo ti agbodo mura si ta gbodo tete kiyesi ara si bi awon yin ba ti sala keje ki mo yala lori gun e gbe ti en ba lala to ba la oyin loju ala eyan kan so sinu comment pe ti en ba lala to ba la oyin le ti comment je le jale em a gbe si tele mo se gbe sin sin okay ẹni sọ pé tí èèyàn bá ń lálà tó bá rí oyin àbí lójú àlà ẹnìyàn kú oríire o ìyẹn túmọ̀ sí pé ìdùnnú kan ó ní kankan tẹ́nìyàn ń ronú lé lórí ó ní kankan tẹ́nìyàn ń sunkún lé lórí ṣé ẹyin oyin tó láyẹn ìdùnnú gan ó dáa ju ẹni tó lálà tó rí pé òun kawó lójú àlà lọ bẹ́ẹ̀ bá lálà tó bá ń kawó lójú àlà ìṣe òsì àti ìpọ́njú lọ́wọ́ máa ṣẹ nínà lójú ayé ṣé èèyàn bá lálà tó bá ń lá oyin lójú àlà ó kú oríire olúwa fẹ́ dùn nínú yálà nínú ààyè ìpọ́njú ọmọ yálà nínú ààyè ìpọ́njú ọkọ yálà nínú ààyè ìpọ́njú aya yálà nínú ààyè ìpọ́njú kan tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí olúwa fẹ́ dùn ẹni náà nínú àlá tó dánu. ẹnì kan ti sọ pé tíyàn bá lálà tíyàn bá ní fọ́ọ̀n lójú àlà. mo ti sọ ìbálòpọ̀ ojú àlà ṣẹ́ni pé ìbálòpọ̀ ojú àlà yẹn tí wọ́n kó oríṣiríṣi ẹlòmíràn lálà rí pé òun kóun tó ṣe ìbálòpọ̀ òun rí àyà obìnrin òun rò má ṣe obìnrin gan-an lójú àlà ẹlòmíì jẹ́ ó lè mọ́ fi si akàrí pé ara òun bá sáàmù lára òun ṣẹ́ni irú àlá yẹn ayàyà ṣẹ́ni físíkálì gbogbo ọ̀nà tí ayọ̀ àbí tí ire lè fi bá èèyàn téèyàn bá múra ó máa dífíkọ́tì fún yẹn gan ọ̀nà láti rí jẹ láti rí mu láti jẹ́ káwọn èèyàn ràn yẹn lọ́wọ́ ọ̀nà tó lè bá ìrọ̀rùn dé bá ẹ̀dá físíkálì bẹ́ẹ̀ bá lálá yẹn ìrọ̀rùn kò ní dé bá rárá ṣẹ́ni àlá ìbálòpọ̀ èèyàn lè latán kọmọ lẹ́rọ pé èèyàn lè latán kó síìkì èèyàn lè latán bẹ́ẹ̀ ni àfojì ojú alá náà èèyàn lè lálà àfojì ojú ọ̀la kó dijọ́ kẹta kó bẹ̀ sí wúkọ́ kó bẹ̀ sí sáwọn àìsàn kan olúwa ò ní jẹ́ kárí torí pé àlá dàbí àṣàsí ó dàbí èpè ó dàbí ègún ó dàbí pé ó ń fi ògún ṣàṣìyàn mo gbàdúrà àṣàṣà ewé àtegbò nípa àlá tí olúwa yóò bá dáná jù àlá mi lórí kọ́mẹ́ntì. èèyàn kan tó sọ pé tíyàn bá lálà tíyàn bá ṣe ẹ̀gúsí lójú àlà. mo ti sọ yẹn jẹ́wọ́ pé bí àlà ẹ̀gúsí mẹ́ta ni mo sọ tó bá lọ́ba dípò ń ṣẹ́gúsí bóyá ń ṣe tó bá ń ṣẹ́gúsí lójú àlà ìyẹn ń sọ̀rọ̀ nípa ọmọ ó ń sọ̀rọ̀ nípa ìbùjókòó èèyàn ó ń sọ̀rọ̀ nípa márẹ́ sọ̀mtì èèyàn ẹ̀gúsí tó ń ṣe yẹn pé bóyá ìyẹn ń ronú nípa ọkọ èèyàn àbí ìyẹn ń ronú nípa ọmọ bóyá ọmọ mi ò gbọ́ràn ọ èmi náà wọ́n máa bí kankan bí bó ṣe ń dẹ̀ gbọ́dọ̀ túmọ̀ sí pé fọkàn balẹ̀ wàá jẹ ọmọ àgà kéèyàn rí pé òun ṣe lójú àlà méjèèjì etí ọ̀dà ni kéèyàn rí èpo ẹ̀gúsí wọ́n máa fi ń da ìdílé rú ìdílé wà ní dàrú kí lẹ́nu mi tún sọ. àwọn tí a bá lálà a lè pè lórí fún ọ àbí kẹ́ ẹ bá fẹ́ kí a gbàdúrà fún ọ lẹ́gbẹ́ ọjọ́ tí ń rebi àná ọjọ́ ẹ mọ̀ rẹ ìjọ tó sùn ọjọ́ tí ń rebi rẹ olúwa yóò gbàdúrà wa alágbọ̀n ló sì rí ju mélòó la fẹ́ sọ ẹ tó bá lálà tó rí kó sí lójú àlà kó gbàdúrà lórí kó ẹlòmíà rí kó òun rú kó sí àgbàna àìsàn lórí ti àbí lórí ọmọ àbí lórí ọkọ àbí lórí aya fún ìdílé ẹni tó lálà yẹn kó gbàdúrà gan kọmọ bàárí àwọn àláwò lè o ọyọ ẹyin náà tó mọ sàlá. tó ní pé tí ọba bá ń rí àlà ẹni tó bá lálà tó bá ń rí èsì sí lójú àlà ọlọ́mọ ṣe ọ̀rọ̀ yẹn ní èsì tó yọ owó èmi ó ní pẹ́pẹ́ ènìyàn máa jẹ́ oníṣòwò bó ṣe ń lálà yẹn á kàn rí pé gbogbo iṣẹ́ tó ń ṣe ọ máa di òkúta àwọn tó ti ń patronize ẹ̀ á rí pé òun patronize òun mọ́ iṣẹ́ máa dọ́ àlá tí ò dá ni mọ́ngọ́. tí ọba lálà tí ọba gba bíi ẹ̀bùn àbí owó lójú àlà. ó gbọ́ oríṣiríṣi number one ó dàbí prayer kan tí mo sábà ti bá wọn yìí
ta ma lo gift a ma ni ko lo ra eh se gift a te kini je ma da onje si take away se ri te wa la to ba ngbe ibo kan loju ala ala ti o da ni o eh lati gba je ba ti la la yen olodum je ki eh ai olodum je ka ye gbe take away banu je leyan lowo eyan le la la ko gbe ibo loju ala ko gbe ibo kan loju ala kinu edun ko ti saye ko be si saye ko ti fun lebu aisan ni yen o le la le olodum je ari ko omo won ti fun olodum ni jari won ti fun ni ko omo ni o le la se re koda ebo gbigba loju ala eh ti o ba lala ti o ba ri lori omi abi lori okun eh ti o ba ri lori omi abi o police riti elomi wa o le ma ri pe ohun lomi legede loju ohun o le ma ri pe ohun lomi legede loju ala o le ma wo e ninu omi ala egbe emere niyan e ba wa ninu egbe abi teyan ba ni result wa o le ma lala pe ohun se wedding loju ala o le ma ba re nu club enu pe ohun se exam le to ti koja loju ala o le ma ri re lori omi ko ru aso fun mu elomi ati e ma ri re ninu class be ni ko ngo lawon kan awon jo sere o de le ma ri pe ohun ni lori omi iru be to ba je obirin ala egbe ala oko orun niyan abi keniyan ko tete mura sire ti o ba lala to ba ri ade loju ala sele ni to nla la yen iyan ti mo pe bi o le oni ori ade lori mi mo ti yan ye mo ti yan latorun wa mo ti yan ori ade lo praise the lord eh se ni ojumo igbe eniyan fun re o ni ipo nla kan ti olorun ko mo pe yo de physically se ri bo se wa ri ade yan physically lo ni spiritually loju ala pe won de ohun se ri gbogbo nkan to ma nso yan di eyan nla o possible ko mo tete bo si a le so pe ala ti o dani eni to lala tori pe gbogbo eyan do ba le fun won bo fun won ko hun awon to ba je omode o da ojumo igbe lojo waju eni a je any bobo fun o le je olowo o le je governor o le oyan lola kan sa oya ten ba lala ti o ba to ba so ese basa otunnu to ba ti wa ri pada mo mo like awon laye o awon ese gan se ri ten igba mi elomi alala a ri pe ohun wa bata ohun kiri loju ala elomi o ni ri to ma fi ji se riru alaye ten ba la iyan ti mo ri pe won gba irin ajo se rere eyan lese eyan eni ele mo do ati fe traveler la ye elomi de ni o to ba je mi o le la la yen ko je pe gbogbo oko to ba tin pe adejo dide won ma so gbogbo awon o se mo lati ko to ba ku die fun ojo mari ala yen o da rara eh eh ba lo ti be gan oni ti won ba la la pe won so bata ese otu o wa nwa ki o wa ri pa eh o to ba je bi ni o tu pe o eh ijamade la ni won atope a ba de pe koya seri bo se ri pada ti mo gbe ko si bo se lele to won pari ija yen wa jo ti di kan mi gbanu to ba jo kun na ija larun won ataya ni bo to ba je pe eh o junu ko ri rara ah o le o bo ba je obin lola ati ri oko e o ma di biko bo ba je okun lola ati raye ma di biko to ba je wa je pe yan ti laye abi yan ti loko to ba ra lu ala be ko won ja bata gba lejo won abi won o ri bada o ti wa je pe won atoko abi aye won fe pin won ni ya debi ke teni o ba so ija yen le mo pari lai ala ti o da won ni ele tun ni gbe ti oba lala ti oba ba re pelu queen of england pe won se meeting pelu gbogbo osise ese se ni nigba mi eh elomi se awon alaga wa je mo npe ni ala ifarasinu daku jo like kan teni yi la lu pe teyan ba lala to ba ri awon eyan lala to ri queen to ri ronaldo to ri governor to ri president o nwa gbe won ri awon eni pataki loju ala iyan du gbe eni yen lawon asiko yen o ni kankan to n process lọwọ to jẹ pe to ba bọ si o le sọ di eyan nla láwùjọ o le sọ di eyan nla nílùbí to wa o le sọ di eyan nla láàrin ẹbí ṣe lásìkò to wa nla láyì to rí àwọn èèyàn nla nla lójú ayé àti dèèyàn nla àti dèèyàn pàtàkì àti rọwọ mú láti soríire láti di millionaire o ma difficult o àlá tí ò dáa ni kéèyàn mọ rí èèyàn pàtàkì lójú àlá ìyẹn tó wà ní pé àlá ìfarasínú dá pẹ̀lú pẹ̀lómi àmọ́lé àti fẹ́ travel out lójú àlá tó bá ti di tó bá ti dùsùn báyìí alára pé òun lọ sí ẹbáṣe wọn bóun visa inú òun dùn lójú ayé ẹrí pé tó bá lọ ẹbáṣe ìtàn òun ò ní fún un ẹni pé ẹlòmíà alára máa to visa lọwọ abára ẹbẹ ni pé òun wà nínú pléènì lójú àlá bí kọmọ rí pé òun tiẹ ti wà nínú òyìnbó ẹni pé ọmọ àdífíkọtì bẹni yẹn ganan láti lè rí visa gbà àlá ìfarasínú dákú ni ẹlòmíà ò tí ì bímọ lójú ayé a máa lára pé òun lóyún lójú àlá òun bímọ lójú àlá wọn ń gbẹbí òun lójú àlá àlá ìfarasínú dákú kẹni ó gbàdúrà kọmọdé pé kọmọ yà gangan kọmọ yà gangan lójú alẹ
ẹni tó ń bọ́ mi tó ń lálà irú àlà burúkú pẹ̀ olúwa bá ìdáná jù next. Tí o bá lálà tí o bá gba ẹbí lò lójú àlà. Ẹjọ́ là pé èèyàn gba gift náà ni ó lè jẹ́ ẹnvílòpù owó tí èèyàn ń dùn. Ṣé rí àlá yẹn tẹ́yìn ènìyàn bá ń retí bóyá wà níbi tí ó ń retí ipò gíga kan bóyá ó retí lẹ́tà kan pé wọ́n ti pín ìgbéga o wọ́n ti pín owó kan wọ́n ti pín ipò kan mo ti kọ quotation síbi kan mo ń retí ẹ o. Tó bá láyé tó bá gba ẹnvílòpù lójú àlá tínú ẹ̀dùn lójú ayé nǹkan yìí ò ní bọ́ sí mọ́. Ṣé rí àwọn wèrè yìí wọ́n máa ń lo àlámì láti fi bí ẹni pé wọ́n yí kádàrá padà bí ẹni pé wọ́n yí ayé yẹn padà sí nǹkan mi àlá burúkú. Tí o bá lálà tí o bá àdírẹ́sì ibi ọ̀pọ̀ èrò bí èrò àwọn èrò sọ̀rọ̀ àdàbò yìí. Ṣé rí irú àwọn tó bá lálà pé òun lálà bí ẹni pé òun ṣe MC òun bá ọ̀pọ̀ èrò sọ̀rọ̀ àbí òun ṣe MC àbí òun rí òun rí tóun gòkè tóun bá òun yẹn sọ ó túmọ̀ sí pé ẹni yẹn ó ní ẹ̀bùn kan ẹni yẹn ní ẹ̀bùn kan lára tó yẹ pé ẹ̀bùn yẹn lè sọ di èrò wa wá wo èrò ya o èrò ya wá wo èrò ya ohun prophet jẹlíìlì yẹ kí ni o èrò ya wá wo èrò ya ó túmọ̀ sí pé ó ní ẹ̀bùn kan lára tó yẹ pé gbogbo àwọn èèyàn wọn máa fẹ́ gbìyànjú láti ó nìyẹn bí àwọn tó kọrin sí ẹ̀rọ ti di star bí àwọn tó ń ṣeré ríta kejì wọn ti di star ẹ ní lásìkò téèyàn bá wá ńlá láyìí àti lè di èèyàn ńlá bẹ́ẹ̀ àti jẹ́ kí ẹ̀bùn èèyàn kó sọ̀rọ̀ di ẹni ìṣeré ọmọ yẹn gbọ̀n báyà kó gbàdúrà náà láti jẹ́ kí èèyàn soríire ọmọ àwà dífíkọ́ọ̀tì àlá tí ò da. Ẹ tí ọba lálà tí ọba ọkọ irú àlá bẹ́ẹ̀ pé èèyàn tó wá jẹ́ mc wọn bá rẹ̀ èèyàn tó wà pé irú èèyàn bẹ́ẹ̀ ó tún lè jẹ́ ìránṣẹ́ ọlọ́run ó máa jẹ́ nítorí pé ó máa jẹ́ ìránṣẹ́ ọlọ́run tó bá dọjọ́ iwájú. Tí ọba lálà tí ọba fò létà wá bá rẹ nínú big mansion. Ṣé rí kéèyàn mọ lálà kéèyàn mọ rí pé òun fò lójú àlà normally togun bá ń bọ̀ bóyá ajá ń bọ̀ bóyá wọ́n léèyàn kiri ó dàbí gbà táwọn ọmọ 1 million bọ̀ jẹ́ ń lé wa ṣe mọ̀ pé àwọn náà dojú ka adojú ìjà kọ wọ́n wọ́n padà bọ̀ ká wá rí pé lójú àlà yẹn pé gbogbo wa ń fò ṣe mọ̀ pé kò síbi tá a lè fòde táwọn onímọ̀ lé tí onímọ̀ pọ̀ sọ aráàlú láti gbé wọn débẹ̀ ṣe rí àlà péèyàn pò lójú àlà bẹni péèyàn ìṣẹ́gun ni o but èèyàn postpone ogun ẹ̀ ìṣẹ́gun ni bó ṣe fò yẹn torí tí tọ́mọ bí di ogun yẹn wàá rí pé wọn ò ní padà yẹn lu ẹ̀ wọn ò ní tẹ́ níbọn but bẹni péèyàn ń postpone ogun ẹ̀ wọ́n sì máa ma léèyàn èyí tọ́ra ni pé kéèyàn lọ́la kú ni pé wọ́n bọ̀ òun kàn fèsì ajá yẹn ni òun kàn sá ni òun kàn fèsì èèyàn yẹn ni òun kàn sá ni òun kàn fún níbọn ni àwọn àlá tó da ni tó bá di pé èèyàn fún ọ dà bọ̀ èèyàn postpone ogun ayé rẹ̀ ibi bó ṣe wá pò tó bá ra ní ilé nàbí mansion àbí kẹ̀mí tó bá rẹ̀ ní mansion yẹn ó dúró pé tó bá lè kú fún àdúrà ó ní eré ńlá kan tó wà níwájú rẹ̀ ẹni yẹn sì tún nídi kó kún fún agbára ẹ̀mí mímọ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ pé nígbà míì mọ́tò máa ń fàì ẹ́ńjìn rẹ̀ ò ní da nígbà míì bọ́dì mọ́tò ò ní da but ẹ́ńjìn rẹ̀ ó máa da irú èèyàn bẹ́ẹ̀ yẹn ó túmọ̀ kó túbọ̀ kó kún fún agbára ẹ̀mọ́ kẹ́ńjìn rẹ̀ kó lè bá ṣe kí ni kó lè bá da ó túmọ̀ sí pé ipò ńlá kan bí kéèyàn fẹ́ dálé sẹ́lẹ̀ fún rẹ̀ tó dẹ̀ máa gbooro gan ọ wà níwájú ẹ̀bọ̀ kó gbàdúrà nítorí pé ògbéfòfò yẹn ogun kan ló ń le ogun tó ń léèyàn láìgbọ́ kiri ìdílé ẹsẹ̀ olúwa yóò dá padà látẹ̀yìn lọ lórúkọ jésù ogun kan lè tí wọn fẹ́ kó débẹ̀ tó dẹ̀ nídàdúrà lé lórí. Tí ò bá lálà tí ò bá ń pààrọ̀ aṣọ lójú àlà. Mímọ́ ra aṣọ tó wọ̀. Ó kọ̀ sọ pé ok ẹ já kú ṣe báyìí téèyàn bá lálà tó bá di pé òun wọṣọ tuntun lójú àlà àlà ikú òjijì ni kò dáa ṣe nígbà tí èèyàn bá lálà tó bá di pé òun wọṣọ tí ò dáa tóun rìn táwọn èèyàn fóun ṣe yẹyẹ àlá tó dáa ni nítorí pé láìpẹ́ láìdì olúwa fẹ́ yí ọfẹsẹ náà lórúkọ tuntun bóyá ó ti ń jẹ onígbèsè tọ́lọ́wọ́n fẹ́ sọ di olówó bóyá ó ti ń jẹ tẹ́láǹtì tọ́lọ́wọ́n fẹ́ sọ di landlord àbí landlady bóyá ó ti ń jẹ aláìsàn tọ́lọ́wọ́n fẹ́ sọ di alálàáfíà orúkọ tuntun bọ́ tẹ́yìn bá ń lálà pé òun wọṣọ tuntun òun wọṣọ àlá tí ò da ni àlá ikú òjijì aláìsàn. Tí ọba lálà tí ọba rí. Irú bẹ́ẹ̀ni ẹ ṣe change aṣọ mi ìmọ̀ orú aṣọ tó change sí ó máa ń dìpẹ́ sáṣọ black ló change sí sí white ló change sí sí red ló change sí sankara ló change sí gbogbo ẹ̀ ló ní ìtumọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Tí ọba lálà tí ọba bá lè ní ìlú òyìnbó. Mo ti sọ aláìfarasí dákú bóyá ẹ̀ tí ì lọ tó bá la nǹkan yẹn ò ní tètè bọ́ sí ọmọ ẹ̀ ló bá mú mẹ́rin àṣekẹ̀ sílẹ̀ ìṣòro. Tí ọba lálà tí ọba flush toilet lójú àlà. Àlá tó dáa ni ìyẹn túmọ̀ sí pé ogun ayé kan tó ń ba jà tí kò jẹ́ kó lè rọwọ́ mú tí kò lè jẹ́ kó lè soríire tí kò lè jẹ́ kó lè dèyàn bọ̀rọ̀ tí kò lè jẹ́ kó lè di olówó sẹ́lẹ́dùn àtọ́gbà yẹn wá kójọ ọ wá sọ di ìgbẹ́ àlá tó dáa gan ni ìbùkún ńlá ni. Tí ọba lálà
to ba ri pe oun bo lenu nu moto kan pe oun wa ti pe ma lo wa pada se yin pe ah e ba mi gbe phone mi e ba gbe purse mi e ba gbe o sa oun yen lara pe ori moto kan oun bo lenu moto kan pe oun wa ti fe ma lo ko ran ti pe purse ogbogun kan wa pada lo si pe e ba gbe purse mi e ba gbe phone mi e ba gbe owo mi abi kan o sa le lo ba moto yen pa idile iru ala teni yin so nsin o nso nipa ala idile e to e kan wa ni idile o le je idile oko e ire kan wa ni idile oko e dede seri nigba mi teyan ba ri pe oun wa moto fura bi nkan kan o nso nipa o nso nipa idile eyan iru bo se lo nbo le bi pe oun wa pada o bi pe oun wa sare le moto yen bi pe ah mo ni eru nbe mo ni kankan me o nso nipa oro ko pe eniyan ti je ni to je pe oun wa to ko ejija ti a fira won sile le nje meta e oko yen a mo a fe wona lati wa mo ba lati wa mo be won be oke to ba ti le se bayi to ba ti le se bayi to ba ti le se bayi ma pada ala to da ni ala isiku ala to la ni ba la la pe ohun ri pe pastor church ohun npo ju sweet fun awon eyan duro o wa ju sweet pe boy ju kan ohun na ko sare ri kan mu labe wa mu form e o sa tu o tun ri kan gba lo yen ko sa mu fo ohun na wa ri o ni na pe ohun na je sweet ni sweet color meji e ri pe je olori ko ni jesu gbere sile moye ilu be ni se la la pe ori pastor to ju city adua lo ju yen oya dale mo jesus I bless your family I bless your home I bless you dale mo jesus I bless all of you dale mo jesus I bless your family dale mo jesus I bless your daughter dale mo jesus I bless your son dale mo jesus I bless your wife dale mo jesus I bless your husband dale mo jesus jamo bo se beyan se blessing yan be ni pe eyan ju sit eyan ju esu be ni se ri muslim to fo le o tumo si pe ore nla kan abi eniyan fe gba nipa ore kan lati odo pastor yen adu e eniyan fe gba lati odo pastor yen la je pe nu e ma du gan lori kankan lai pe ala to da ti o ba lala ti o ba ri aso pupo kolo aso pupo bo o wa mu aso yellow lo mu nbe ni kolo osise o se alayen o be eni eje n to je pe un to nkanju lori boyon boyon poje je kalo to nkanju to la o me jam pe cool down bo ta ba je white lori correct ba ti ba kolo di kan na to ba je red lori yan ti eda to ba je black lori ona didi bo bo se ri bi yellow yen te je je se suru ndori ke mi e mo lo si ye mo bi te ba tin ka so pe o da ibu koma lo mi apa tezo koma le ni atata koma le ni ati atilo ohun ti alayin do alayin o da ti o ba lala ti o ba ba awon family e je ba si are boya mo fe so alagan le ni yato se temi mo so e ba si a please si a as you are si a it bo se si are o go lo yo mo fara ninu le owo to bi si are oni ko na gboko omo oni fo mo na gboko ko oni fo mo na gboko aya o ni wa fi ohun mo na mo ikanjumo gbogbo to bi si are wa fi sodire wa fi jeyan wa fi dibilonia wa fi riba ti se wa fi rona gbe wa Jesus le I pray amen oya ti o ba lala ti o ba ba re ni ilu abinibi e to n se meeting pelu awon eyan mo di sorry alaburuku ni o ti me ri pe ni bi je di bi eyan won mo ni to aye eyan iwe eyan be a ri pe gbogbo to ba si gbogbo to ba ko se jabi to ba ni a ri pe ko ni mo tete bo si alaburuku ti o da ni gẹyàn mọ bá rẹ nílò abínibí kọ mọ ohun tó wà gbogbo ìdílé bàbá rẹ tó lála ẹni tó wà gbé bóyá ó jà láti ìdílé olórogún ogolórogún ó mọ nítọ ayé ẹgbẹ ọtún lámà ní wọn ní kọ wá gbà báyìí ọtún lámà ní wọn fẹẹ lọ síbi báyìí ọtún lámà ní rainbow láti mọ bí búlọọkù àláti ọdà mo ti sọ. Ẹ tí ọba ń lálà tí ọba ń wà nínú train yẹn wá ń lọ ó wá débì kan wá stop mo wa bọlẹ ìyẹn wa bọlẹ ó wá rí ìyá àgbàlagbà kan ìyá àgbàlagbà yẹn wá fún ní bí nǹkan bí gold tó ń shine ó wà ní pé gbà lọ fún bàbá yẹn le mo dẹ̀ lọ fún dáàdì mi le. Sẹ́ni irú àlàdé nìyẹn lánìgbà mi tó bá dúró tó bá rí tírẹ́ẹ̀nì tó ń kọjá lọ ìyẹn tó fùkọ́ ẹgbẹ́ ni tó lọ́la yẹn máa travela tó dẹ̀ pé ọ máa rọwọ́ mú tàbá sọ̀rọ̀ travela ìmọ̀ká ìmọ̀ yẹn tó travela tí ò rọwọ́ mú tí ò sí ọ̀nà ẹ̀ ló wà mo ti rí bí sọ̀rọ̀ èèyàn kan bẹ́ẹ̀ ni inú ẹgbẹ́ nìyẹn máa travela tẹ́gbẹ́ nìyẹn tó wà nínú tírẹ́ẹ̀nì tó ó túmọ̀ pé ẹni yẹn sì máa rìnrìn àjò tó yẹ pé ajẹ́ tó yẹ pé ó máa jẹ́ èèyàn tó máa rí ṣe tó máa kó fún àbẹ́ tó máa àlá tó dání àlá yẹn sọ̀rọ̀ nípa ọjọ́ iwájú ẹni yẹn irú àlá tẹ̀lé yìí sọ ọmọ dábàá jẹ́ ẹni tó bá sì kéré díẹ̀ ewu lẹ́yìn sọ dẹ̀ ń tẹ́ wọ́n fẹ́ yín olùwàgbàdo àgbègbè wọn ẹ̀yà àlá mi bí náà ṣe yàrá.
ẹni tó ní pé òun pààrọ̀ aṣọ yẹn òun ní pé òun pààrọ̀ aṣọ ẹ̀ sí blue jeans pé òun wọṣọ tó blue jeans. Ṣé tó bá jẹ́ blue yẹn tó bá jẹ́ blue yẹn ó sì mọ́ tó mọ́ tó sọ̀bù tó bá jẹ́ blue yẹn ó sì bẹ́tà díẹ̀ ó ti yẹn yìí ó sì bẹ́tà díẹ̀ ìràwọ̀ sísà bọ̀ ó bẹ́tà ni kò dàbí kó dàbí kó wọṣọ white correct ni ìbùkún àtọ́lá ni olùhàràlọ́ yes please ṣíà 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 ṣíà. Ẹ jẹ́ káwọn èèyàn sọ àlá tí wọ́n ńlá kádẹ̀ bá wọn tú pàdé tó máa sọ solúsọ. Téèyàn bá lálà tó bá rí pé òun wà ní bánkónì kan lókè òun á ń pè èèyàn kan nísàlẹ̀ pé kó bá òun mú fóònù òun kó bá òun mú fóònù òun pẹ̀gbà tó máa wọ ẹ̀gbẹ́ ẹni ẹ ti wá mú wa bọ̀ kò wá jẹ́ fóònù nìkan ló mọ́ tó wá mú yẹ ring gold kékeré kan tó wá mú sí pẹ̀lẹ́. Ẹ má bá mi kọrin àlá tó lè ṣe. Àlá ń ba lẹ́jẹ́. Mo ń bọ̀ ẹgbẹ́ tí mo fún ọ. Ẹni fẹ́ súnmọ́ àlá. Kò kí ẹ sára gidi. Àlá ń tú lè ṣe. Àlá ń ba lẹ́jẹ́. Ẹni fẹ́ súnmọ́ àlá. Kò kí ẹ sára gidi. Òwe lọ́lọ́run fàlàṣẹ láti mọ ohun tó fẹ́ ṣẹlẹ̀ sí wa. Àdìtú lọ́rọ̀ ilé ìdùnmọ̀rì káyé ká kí ẹ sára. Àlá ń túlé ṣe, àlá ń balẹ̀ jẹ́, ẹni fẹ́ túmọ̀ àlá, kó kí ẹ sára gidi. Àlá ń túlé ṣe, àlá ń balẹ̀ jẹ́, ẹni fẹ́ túmọ̀ àlá, kó kí ẹ sára gidi. Wọnú mi o, kó wá bá mi sọ̀rọ̀, wọnú mi o. Kò wá bá mi sọ̀rọ̀, òwọ́nú Mose. Mose bá òkú sọ̀rọ̀, omi gbọ́, òwọ́nú Elija. Elija bá iná sọ̀rọ̀, iná gbọ́, òwọ́nú Maria. Maria bí olùgbàlà aráyé, wọ́nú mi o. Kò wá bá mi sọ̀rọ̀, ìjìnlẹ̀, wọ́nú mi o. Kò wá bá mi sọ̀rọ̀. Òwọ́nú Mose, Mose bá omi sọ̀rọ̀, omi gbọ́, òwọ́nú Maria. Maria bá iná sọ̀rọ̀, iná gbọ́, òwọ́nú Maria. Maria bí olùgbàlà aráyé, wọ́nú mi o. Kò wá bá mi sọ̀rọ̀ ìjìnlẹ̀. Amen. Amen. Sọ ìmọ̀, àtàrí gbọ́ gidigidi kan, wọ́n máa lọ dá wọn lókè. Àjọ àwọn yóò gbà dáló tó ní àlá. À nígbà lẹ́tà ọ̀fọ̀ nígbà mi èèyàn lè lálà kó rí pé wọ́n pe òun lójú àlá ìkan ẹ̀ wá jẹ́ nǹkan dùnú ló wá dùn tó fi dájí lẹ́tà ọ̀fọ̀ ni o etí wa ò ní gbọ́ bí ẹlòà ọmọ ẹni kankan ti sọ ọmọ yìí mo gbàdúrà gbọ́ ẹni tẹ́ wà lórí ètò yìí lórúkọ ẹ̀rín lálà burúkú bẹ́ẹ̀ o. Àlàbùrúkú ọ̀dẹ̀ ní sẹ́mọ́ yín lórí tí a wá ní gbogbo ìgbà náà kan ní èèyàn máa ń lálà burúkú tó dẹ̀ máa ń ṣe nígbà tí èèyàn bá ti mọ ọlọ́run tó ń sìn ẹ̀rí pé bí èèyàn bá fẹ́ lálà burúkú mọ bá mi fúnra ẹ tó bá ti la lóru wá rí pé àìdẹ̀ kò jẹ́ ìgbé òsì ló fi lélẹ̀ àbí kó jẹ́ ṣe ni oṣù tó ń ta wá kí ni à ń pè táwọn wa. Kéèyàn ṣáyà sókè kéèyàn tà bó tiẹ̀ máa ta káàkà padà bí bá mi rárá iṣẹ́ gbé ọ̀tún ṣé ní ohun mẹ́ta ló máa jẹ́ kí àlá burúkú tètè ṣe fún yàn lára nọmba wà ìbẹ̀rù pé wọ́n ti ti lálàyé ọ̀dá o wọ́n ti ní tẹ̀yìn bá ti lálà tó bá bẹ́ni tó ti kú jẹun èèyàn máa kú o ṣé ní ìbẹ̀rù yẹn gangan náà mo fi kọ́kọ́ mú yàn. Owó ẹlẹ́ẹ̀kejì òun ni ẹni tẹ̀yìn bá tú àlá yẹn lé lọ́wọ́ ẹni tẹ̀yìn bá ẹni tẹ́yìn bá tún àlá yẹn lé lọ tẹ́yìn bá tún lé lọ́wọ́ nígbà mi bóyá o tún lé lọ́wọ́ ó lè ṣe mọ̀ pé ẹni àfọ̀rọ̀lọ̀ tó ní tòun bàjẹ́ kí wàá ní kí ọlọ́rọ̀ ò ṣe exaggeration ó lè yé aláìní ẹ̀gbọ́n ìyá mi lọ́lá kò jíjọ́ kẹta lọ mọ́tò kan gbọ́ ọdẹ kú ni yé ìjáyà wọn ṣe kí ni ìjáyà bá dún dé ìgbà ẹlẹ́ẹ̀kẹta bí èèyàn bá lálà burúkú kéèyàn mọ bíi téèyàn ti máa rọ
elomi awa la begi ibe lo ti bo ro ale ti o de ni mo bi je ti se meeting en elomi o le je lo lagu mi je agogo ni o mo pe pastor ani mo lala mo wa ri bye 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 nigba ta won eleye tin rin fun fun re o de se kini ti ko mo elomi o le je junction kan mo ya rin lo junction kan lo ma a bo se ori ta merin agogo yen la ka fun mo a ka me sijo e mo ti lala bye ala ya bebe si se to ba lala be mi mo se so yin to ba ti yi pada sotun ni godo awa sori ko to yi pada sotun yen yala o opara epo takaka abo fe gbosi won a gbo le bi aya re lorun yen na ni o so mo pe orun ma ma dun o ma dun mo yen gan bo gbo wole bo gbo le akan a di be le so ko lu je ku mi an bo fun du ko re ki ijoba ni de ife je ni ka si ni ayin mi a ti si ni o ma le je je wa le ni dari ese mi ji mi won pe mo je ti sun be se wa ti ni o ti n dari ja won to se mi nba to gba mi lowo bilisi oni ijoba je agbara je ogo je lai lai ami nitori pa ti ko yi pe oluwa lolusagutan mi emi kiri o sale ni o mu mi blend ba ko tutu o mu lo ti yam dake ro o tun okan mi lara nitori oruko re ni o ti to be mi ti eni apoji poji ku emi kiri o beru bi kan nitori wa leyin to ba se leyin to ba ti wa ka tan wa wa se kini oruko ti baba ti ti o ma ti ti mo iwa ala buruku iwa ala ti mo lai tori o ti le so elomi alala rere adabi ala buruku ninu okan re o de le mo ja ala buruku mo ti kun re george kan so pe gbugbu ala ti mo lai e to ba je rere be je ko se mimi je lile omo ye kini e to ba je guguru be je ko pada sori ota to ran wa sinu aye mi loru emi jesu lo ami mami do so pada ala to ba di pe eyan to wa la gbogbo igba to a je pe olorun fe ko sare ni pe igba lo se ma toru awa yi wa abi igba lo ma to hostel lo aba afẹ lo abẹni to ba mọ ni spirituality on si o le ti o se ni to ma ni ko mu wo wa o igba lo ma ni lati to lo e ri pe to ri ba fo wa were were e o ka lu mo ngun to ma lu boya paracetamol boya panadol boya daga to ri ba bo to ba ti wa di pe odi yan fo yan debi pe eyan le sun ara royan atulogun ti o ba wa lo mo la ma lo a lo hospital abili ko hospital yen ti mo mo ju wa lo an wa se test eje wa igba ni ma ti wa ri nkan to se wa se ri test eje ti spiritual na ni pe won wa di ti won wa gbadura fun wa lati wo pe alaje lagbaja ila kilofa wa de se kini wa de bi mo se diju olorun bi mi pe na awon to wo mi ki olukuluku ya nu ile esi mi won lale nitori pe inu leyan gangan ni kan buruku wa ayin aba mi efa aba mi aso won aso nbo je ni yen ka to so lale e je ka gbe bibili wa ka ka sa 24 sori gun kankan lo le wa sa 24 sori gun kankan e da wa se be e je ka ka sinu mi e je ka mu e je ka fiwe ala buruku ni je ti wa mo loruko jesu ki to ma lo mo boya oro si tun wa ti awon yan ti a fe so e je se suru de fun iseju meji ke mo korin ala mi e ba mi beji di flower ala o ala mi o ala mi o maye mi o ala o ala mi o ala mi o tani o ba mi tu loju ala mi mo ri di obi owewe lori ko de le so kankan loju ara mi jesu lo wa ami welcome back seri alapo lori sirisi mele la fe so nigba mi ti eyan telomi ba lala to ba ri beria bi chan si oku si loju ara keni o gbadu akoni ri ko omo be ni ri po nigba mi ti o le ba wa ja eyan loju ala ni o tori pe o le o wa ja o so pe anso o ri kan gbe lo loju ala ki eniyan o gbadura nitori o le emi o le akon eyan tun ni pe ko gbadura ko mo ba ri iku omo se ri gbogbo ala ta ba nla yi mo jaya fokan e bale gbadura olorun yo se kini yo se ogo ta ba wonu we isaiah 41 mo bebe lati verse 10 le verse 10 pelu lewun o ni iwo ma beru nitori mo wa pelu re nipa ala buruku to nla ni o o ni mo foya nitori emi ni olorun re emi o fun eni okun se o kan to ba lokun to ba lala bi a lo le gba we lo le gbadura lo le pe emi o ran e lowo ni toto emi o fi
owo otun ododo mi gbe eso ke kiyesi gbogbo awon ti o binu si oni oju yoti iwe Isaiah mo kan Isaiah 41 oni gbogbo awon to binu si eni kini o gbogbo awon to je mo lalaka oni won o si damu won o dabi asan won ti si ba ja yo si gbe won o dabi asan o ka awon to si ba oja yo si gbe mo wa to fi alaburuku be ja bo won o si gbe oyan okun lo fi alaburuku ji be ja yo si gbe obi lo fi alaburuku be ja yo si gbe oko nu fi alaburuku be ja yo si gbe egbe mi lo fi alaburuku be ja yo si gbe gbogbo en ta bi ni obi ni dile baba ni le olorogun yo si gbe oju oni ti gbogbo Jesu la e woru awon kan to wa ni tayi bi en to ba ma ba lo amo ti lale bo tori pe ani ka si tori pe elomi ala ko ti eni worry about it o lo mo je ki alaburuku ko se no ni ka bere oyo ohun si fun wa ngba ta ba ta ba bere ko oluwa e ja be nara bere oluwa alaburuku ti mo lai oluwa yi pada oba to yi buburu pada sile oba to yi buburu pada sile oba to yi buburu pada sile oba to mu oba to ri pe ofufun wa o da imole won gbe ori okukun o wa ri pe imole daju okukun lo oba to je ki imole mo wa to wa lagbaju okukun lo bayi oya yi pada alaburuku mi o fe a o ni ja ti beru mo oluwa yo gba gaga ba kan na mo ti so won phone number ta ba ni ori ofe o le pe ka ma ni ori ofe rara lati gbe mo fi message sile titi ti olorun to ma fun ni ori ofe lati le gbe oluwa yo gba da gbogbo wa oju oni ti wa alaburuku oni je ti wa ala oso oni je ti wa bo ba je wa je ti wa lati wa kan ti lo oluwa yo fun wa ni isegun e je ka jo gbadura e ja gbo le bi aya wa baba tin be ni orun e ma ba mi so baba tin be ni orun baba tin be ni orun ka bo foruko re ka bo foruko ki ijoba re din ki ijoba re din ife ti eni ka se ni aye ife ti se ni orun ife ti se ka lo joja oloni dare ese mi jimi bi mo se ndaje awon to se mi mo fa mi sinu dawo gba mi lowo bilisi tori ijoba ti e tori ijoba ti e agbara ti e agbara ogun ti e ogun ti e lai lai ami mo wa pa lase mo wa pa lase mo wa pa lase mo gba laburuku mo gba laburuku temi je lili temi omo ye kini omo sa e ti mo ti la to le ma fa idamu to le ma fa ikun to le ma fa osi to le ma fa amubo to le ma fa ikoju lori ise mi lori omo mi lori oko mi lori aya mi mo pa lase mo ko gbogbo awon laburuku yi gbogbo mo ko won jo mo wa ko won sinu koto kan mo wa dana ju won mo wa dana jo won mo wa dori pa ti ko wi pe aya yo pa joje mi yo pa jo mo fi beru bojo sa kuro sa kuro ninu ko lo bi ara ninu ko lo bi wa la buruku wa la buruku ala oso ala oso ala je ala je ala imere ala imere ala ogun dile baba ala ogun dile ala ogun dile ya ala ogun dile ala ogun dile oko ala ogun dile ala ogun dile aya ala ogun dile ala ogun adugbo ala ogun adugbo egun egun ilu abinibi ni egun ilu abinibi asasi ilu abinibi asasi ilu abinibi mo pa lase bayi mo pa lase nitori pa ti ko